Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi. Mo kí obìnrin bẹ́ẹ̀ sì ni mo kí ọkùnrin. Mo kí ọmọdé bẹ́ẹ̀ sì ni mo kí àgbàlagbà. Ewé a máa jẹ́ Elédùmarè ò ní padà lẹ́yìn wa ò nígbà kọ̀ọ̀kan. Ẹ̀yin ènìyàn mi, mo bá yín mú iṣẹ́ kan wá. Mo bá yín mú iṣẹ́ ẹ̀yọ́nú àwọn àgbà wá. Ṣùgbọ́n ẹ̀yọ́nú àwọn àgbà yìí mo ṣe ní ovẹ́rì sọ̀kò mẹ́ta ni. Màá fún yín ní tùràrí ẹ̀yọ́nú àwọn àgbà. Màá sì fún yín ní ọṣẹ ẹ̀yọ́nú àwọn àgbà. Bẹ́ẹ̀ màá sì fún yín ní ìpara ẹ̀yọ́nú àwọn àgbà. Ẹ̀ǹkọ́ mo sọ̀kò mẹ́ta ni. Bá a ṣe mọ̀ wípé ẹ̀yọ́nú àwọn àgbà ló ṣe kókó nílé ayé. A ò ní rí ìbínú ayé, a ò ní rí ìbínú ọ̀tá, a ò ní rí ìbínú wọn o. Ẹ jẹ́ kí a lo ẹ̀yọ́nú àwọn àgbà yìí kí àwọn àgbà lè yọ́nú sí wa. Kí wọ́n yọ́nú sí wa kó jẹ́ ká rí titi wa ṣe nílé ayé, kí wọ́n yọ́nú sí wa kọ́nà owó kó là. Kí wọ́n yọ́nú sí wa kí iṣẹ́ wọn mọ̀ lọ dédé, kọ́nà wa kó mọ̀ tò nítorí wípé ẹni tí àwọn àgbà bá yọ́nú sí, irú wọn ni nǹkan máa ń lọ dédé fún. Tágbà bá bínú síyàn fún ìṣẹ́jú kan péré, èyí ò ní wípé kéèyàn kú ṣé ò wá bè báyìí. A ò ní rí ìbínú àwọn àgbà o. Àwọn ẹlòmíràn máa sọ wípé onídìí káwọn ṣèyọ́nú àwọn àgbà sáwọn ṣe àgbà ni, táwọn ṣe kinní kan ni. Irú wọn ò máa ń fi irú wọn rẹ́rìn ní wípé ẹni tí ó ń sọ bẹ́ẹ̀ lẹ́nu nígbà tí ò bá mọrú ayé tó wà. Tí àwọn àgbà bá fi ìṣẹ́jú ìbínú kan hàn lásán, á ní wípé kí lọ́lọ́run dáhùn sílé ayé fún. A ò ní rí ìbínú wọn o, a ní rí ìbínú wọn, a ní rí ìbínú wọn o. Àwọn èèyàn tó mọ ìwúlò rí ẹ̀yọ́nú àwọn àgbà, àwọn náà mọ bí nǹkan wọn ṣe ń lọ síwájú. Ẹ̀yọ́nú àwọn àgbà dáre bí wípé gbogbo tí èèyàn bá ń dáwọ́ lé yóò mọjú ṣe fún yàn ni. Kódà kéèyàn máa ta tẹ́tẹ́ bàbá Ìjẹ̀bú ni, bàbá Làmú ni, bẹ́ẹ̀ Nàìjà ni o, Lagos bákan àwọn nǹkan tẹ́tẹ́ sáà máa ń ta. Tí èèyàn bá ń lo ẹ̀yọ́nú dáadáa, èèyàn ò máa jẹ. Ọba dániwáyé gbọ́, èèyàn ò máa jẹ. Kò sógun bẹ́ẹ̀ Nàìjà, kò sógun bàbá Ìjẹ̀bú kan bí kan. Ṣùgbọ́n tí èèyàn bá ń lo ẹ̀yọ́nú dáadáa, èèyàn ò máa jẹ. Ìmọ̀ ọ̀dàgbà báyìí ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Báwo ni iṣẹ́ náà ṣe lọ? Ká má fa ọ̀rọ̀ gùn. Báwo ni iṣẹ́ tùràrí ẹ̀yọ́nú àwọn àgbà ṣe lọ? Ẹ bá mi wá egbò akérèjọpọ́n. Ẹ bá mi wá egbò àjẹ́ òbàlé. Ẹ bá mi wá egbò ìyálóde funfun àti pupa. Ẹ bá mi wá egbò oríjìn. Ẹ bá mi wá egbò ewé ìtìpọ́nlá. Ẹ bá mi wá egbò ewé láà pupa. Ẹ bá mi wá egbò ewé láà funfun. Tó bá ti bá mi rí àwọn nǹkan wọ̀nyí, ẹ bá mi gún nínú odó àbí kẹ́gún níbi tó bá ti rọrùn fún yín. Ẹ gún dáadáa. Ẹ jẹ́ ká máa dà sínú ibìkan ká fi ògùn náà sí, ká máa fi fín tùràrí. A lè fín síbi ọjà wa, a sì lè máa fín ní àràárọ̀ sínú yàrá wa. Ká máa àbí ká fín, ká fara gbà. Tó bá tẹ́ máa fín tùràrí dáadáa. Kódà èèyàn tó bá jẹ́ bí àwọn àgbà tó bá wà ládùúgbò yín, táìmù gbà náà ẹ̀rí tí wọ́n mú yín lọ́rẹ̀ẹ́, wá nífẹ̀ẹ́ yín débi pé wọ́n tún máa rìn súnmọ́ yín. Wọ́n mú sì mọ yọ́nú sí yín. Iṣẹ́ yóò sì mọ lọ dédé. Kí ni tí ẹ bá mi wá? Ẹ bá mi wá ìtànná ewé rẹ́rìn-kòmí. Ìtànná ewé rẹ́rìn-kòmí ẹ jẹ́ kó pọ̀ díẹ̀. Ìdábà ẹyin adìrẹ tó túmọ̀ sí pé adìẹ, ẹyin tádìẹ pa fúnra rẹ̀. Tó jẹ́ adìẹ ìbílẹ̀ ni o, ẹyin ìbílẹ̀ ni o, white kò fi ṣe ẹyin àgíríkì o. Èyí tó pa fúnra rẹ̀, ẹ bá mi kó. Èso orí ewé rẹ́rìn-kòmí yìí pẹ̀lú ìdábà adìẹ yìí, ẹ bá mi já ewé ewúro. Ẹ bá mi já ewé ewúro díẹ̀. Ewé àjẹ́ òbàlé náà kó náà jẹ́ díẹ̀. Ẹ bá mi gún àwọn nǹkan wọ̀nyí, ẹ bá mi gún mọ́ ọṣẹ èyíkéyìí tó bá wù wá. Tá a bá gún tán, ẹ bá mi fi ẹ fomi pò, ẹ jẹ́ ká fi bíntu sùdà ká fi pò, tàbí miss paris tàbí dandu àlà. Ẹ jẹ́ ká fi ìkankan pò nínú mẹ́tẹ̀ẹ̀ta. Tá a bá pò, ẹ jẹ́ ká kó ọṣẹ yìí sínú ike funfun kan. Ẹ jẹ́ mú àǹkáṣì funfun, ẹ jẹ́ ká dàbò ní orí ká wá dé. Lẹ́yìn ọjọ́ kẹta, ẹ jẹ́ ká máa gbìyànjú àti máa wẹ ọṣẹ yìí ní àràárọ̀. Ẹ má wẹ̀ níjọ́ Jímọ̀, ẹ sì má wẹ̀ níjọ́ Àlàmísì. Tá a bá lo iṣẹ́ yìí gbogbo àjẹ́ oṣó ni yóò máa yọ́nú sí wa. Àwọn ènìyàn yóò máa yọ́nú sí wa.
tí a bá ń fi ọṣẹ yìí wẹ̀. ẹlẹ́ẹ̀kẹta ó ní ìpara ẹ̀yọ́nú àwọn àgbà. Ìpara mo ti sọ ti tùràrí, mo ti sọ títí ọṣẹ rẹ̀, ó kù títí ìpara rẹ̀. Kí ni tí ẹ bá mi wá níbi tí ìpara? Ẹ lọ bá mi wá ewé rẹ́rìn kòmí. Ẹ bá mi wá ewé rẹ́rìn kòmí. Ewé rẹ́rìn kòmí yìí ẹ bá mi mú, ẹ bá mi fi síbì kan, ẹ ṣàkógbẹ. Ẹ bá mi wá ọmọ onílé, ẹ bá mi yọ ojú ọmọ onílé, ẹ̀yọ́ síbì kan kó jẹ́ bóyá méjì. Ẹ bá mi wá ewé tábà tó rẹ̀ kalẹ̀ sílẹ̀ fúnra rẹ̀, ewé tábà tó rẹ̀ sílẹ̀ fúnra rẹ̀, ẹ bá mi wá. Ẹ bá mi mú ìgbẹ́ aláǹgbá mi ajé aláǹgbá, ìgbẹ́ aláǹgbá funfun rẹ̀, ẹ bá mi mú, ẹ bá mi lọ àwọn nǹkan wọ̀nyí, ẹ lọ dáadáa kó dàbí powder. Ẹ jẹ́ kí a dà sínú ìpara tó bá lóòrùn, ìpara jẹ́ẹ̀tì ni, báyìí jẹ́ ìpara funfun tẹ́sà ń lò tó lóòrùn dáadáa, ẹ bá mi dà sí kí ẹ jẹ́ ká mọ̀ fi para. Ẹ jẹ́ ká lo àwọn iṣẹ́ yìí. Ẹnì kan ní ká ṣe mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n Ọlọ́run bá fún aláǹfààní àti ṣe méjì bẹ́ẹ̀, ó jẹ́ ọ̀kan ni. Ọlọ́run bá sì ní ká ṣe mẹ́tẹ̀ẹ̀ta náà, a ó lè dúpẹ́ dáadáa ni. Ìyá máa ń náà ní ọmọ ọ̀dọ̀ àgbà, mo lọ́mọ tó padà bọ̀. Like, share and subscribe kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó lè jẹ àǹfààní ẹ̀. Ire o.